Madiao, you go It is the time we must learn a lesson. Now to the business side of it. Eyin ni gari nle. Bẹni. Ṣugbọn e lo mi. Bẹni. Ṣe ni gas. Eyin ni gas abi? Ni gas, gas ni mi wa lo. Ami no ni gas. E ni gas. Stofu mu ni stofu yen go wo pe. Tabale wo bi owo meta. Ṣe issue. Since eyin ti ni gari nle. Okay. Temi lo mi. Ati je ki omi ball ta wa fi te ba yen o se isu a jo ko si rin nisin ta ba ti wa se yen tan a tu jagun ba se ma robe abi ko ye yin emi mo pe nte ba wa ni epele epele anara fun yin yes sir olorun ko da wole yin yes sir ma gbagbe e ma jale mo o mi jale leyin ile epele family leyin ile ko si mi o fi fa yin leti mo mo ti ri yin already ero le ja a fe jo lo toro hun ta fe je ni bayi mi o fa yin leti mo e ma jale mo o le o da o e de ma fi costume awon afa jale mo e ma fi se nti o da mo mi se pele mi ma jale mi niyan ola pe dira ni eh ba pe dira ni ni mi e pele e sa ma jale mo e ma fi costume yi jale mo e pele e wole e wole ke joko ke an ka ka se e se asaro lori ba se fe wa ti fe te ti wa no je yes e se gbasa yes sir je wo ta